Good evening, ladies and gentlemen. Good evening, good evening, good evening, and welcome to Season A, the platform where we speak truth to power. This lady here is her name is on Facebook as Agbekela, and she covered a lot of the work that's done on Iṣẹṣe Day in Ogun State today. So credit to her. Her name is Agbekela. Yeah, for those of us who are in Iṣẹṣe, follow her on Facebook. She's done a good job today. She streamed, and I just felt it was worth mentioning. And we're going to shortly watch the video she streamed. This is from her platform, but it is worth seeing. Um, and I also want to also thank Governor. What's the name of the governor? So great. So the other thing is we're going to set the governor of Dr. Abiodun for a granting Iṣẹṣe Day, and there are several other governors who've done the same thing. So let's see if I can find the work they've done. Right. So yeah. So here is Governor Iṣẹṣe Day. Oshun government declares public holiday. Ogun State, I think, has also declared public holiday. So so it's going quite well. So they've all done well. So we are, and this is happening under whether in terms of the economic situation. Obviously, there's a lot of work for President Tinubu to do, but this is Iṣẹṣe Day is very, very important, and we are at this point taking the opportunity to ask for the release of Tani Olong, who has been illegally arrested. Many of you were following. Let me see if we can get a picture of Tani Olong up again. We still demand his immediate release. He's done nothing wrong. And I'll show you one more thing regarding that as well before we do the Iṣẹṣe Day as well. And let me see if I can find a picture of Tani Olong just for us to know what is really important for us to know in terms of what's going on. 1 second, let me just see if I can find it. Okay, let me just put it here. Let me see if I can find it. Okay, let me see. Let me go. 1 second, please. Just give me a minute. I just wanted to just show you before we start the broadcast proper, and it will be streamed. And I just wanted to just see that. So camera roll. Okay, yes. There we go. I'll bring that up shortly. Good evening, gentlemen. Of course, you're watching Season A, the platform where we speak truth to power. Help us grow the platform. So this is Daniel Long here. And you can see that he's been illegally arrested in Ilorin. So we are calling on the police commissioner to release him. But we are grateful for the Osun state government, the Ogun state government, Lagos state government, and one more state. There's 4 states. I think it's Oyo state as well, who have given us Iṣẹṣe Day. Tomorrow is going to be a bank holiday in 4 states. This is very important for all Yoruba people, socio-culturally, for us to remember our ties with our direct links with our direct ancestors. So we are grateful for those 4 states, encouraging us with the Iṣẹṣe Day, and long day may this continue. So I wish each and every Yoruba person happy Iṣẹṣe Day and a happy public and Iṣẹṣe Day tomorrow on the public holiday in the 4 states. So we continue to call for Tani Olong to be released as well. So let's go with the broadcast proper. So once again, it's by Agbekela. She covered that. It's on our platform, but we're going to play it here. Here we go.
báyìí ni tí wọ́n náwó sí fún yín ẹnikẹ́ lọ́gbà. Ẹ jíire o. Bí ẹ̀ sì ti wà láàrin wa. Ẹ jíire o. Àpàdù ẹ̀mí aṣọ́gun ẹ̀fọ́. Ọba gbàgbé pé lọ́la ìjọba àpẹẹrẹ ìlú wọ́n ti ní pèsè iṣẹ́ lọ́la. Ìjọba àpẹẹrẹ ìlú ẹ̀ka àbúrò kùsì. Ìjọba ti rí ìjọba ní àṣà wọn lókè. Ọ̀dọ̀ọdún ló wá. Ẹ jẹ́ ń gbé yín dáadáa, ọmọ ìyàwó fa. Ẹ káàárọ̀. Àwọn gentlemen of the Èmi ò jókòó. láti bá wọn ti ti wà ní wáṣẹ̀ tó ti wà ní. Àpàdù ẹ̀mí aṣọ́gun ẹ̀fọ́. Ẹ wo ẹ rí pé ìrìn lánàá. Ṣẹ́gun, a ní mo gbàgbé wọn sílé, ó ṣe sí ní kí n gba owó lọ́wọ́ ẹsẹ̀. Ṣé lọ́ní kí n máa báwọn jù wọn lọ sílé wà nílé? Pẹ̀lú gbogbo ẹrù sí ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ń di ọlọ́ọ̀lù gbogbo ẹ̀yin tẹ́ wà ń di ọlọ́ọ̀lù yìí ó ti tó ó ti tó. Ẹ̀kú èmi látọ̀gbà ó tó. Ẹ̀kú èmi ọ̀nà bí ẹ̀sìn akí ilé ẹ̀kọ́ sí. Gómìnà ọmọ nípìnlẹ̀ Èkó ọmọbadé àpòlú ọ̀sẹ̀ wọn bí ẹgbẹ́ kọ́ sí rẹ̀. Gómìnà ti lè gbé ọ̀nà láti wọ ìṣẹ̀lẹ̀ lọ́dún rèé. Gómìnà yóò ta ìṣẹ̀lẹ̀ láti fi ìṣẹ̀lẹ̀ tiẹ̀ ó ti wọ òfìṣà. Wípé gbogbo ẹgbẹ́ nínú oṣù kẹjọ nípìnlẹ̀ Èkó láàbọ̀ ìṣẹ̀lẹ̀ ti yọ. Ilé iṣẹ́ ọlọ́run àwọn ọ̀rọ̀ ti jọba ìpínlẹ̀ Èkó ẹ̀mí sẹ́kọ̀ọ́ nísàn orí TV. Owó ti wà lọ́dọ̀ wọn. Ilé iṣẹ́ rédíò ilé ìtàkùn ní wáyé ṣe ti sẹ́lẹ̀bẹ̀ láìpẹ́ lábẹ́òkúta rẹ̀. Ṣẹ́gbẹ́dẹ̀ August Oke Abọla láwà yìí. Ẹ káàárọ̀ mà, àpàdù. 94.5 láti wà bí. Lẹ́gà ìṣẹ̀ṣẹ̀ òun ló máa kórè ilé o. A máa ń gbé láìpẹ́ direct wọ́n ṣe lè máa gbé tá a bá ti bẹ̀rẹ̀ ètò. Èmi ló bá ṣe ń lọ láwọn. Ẹ máa kọjá sókè òkè òkè. Òkè Abọ́lá láti Bẹ́ẹ̀ni ò dé lágbo kékeré, agbó ńlá ní kẹ́mi. Ẹ káàárọ̀ mọ̀, ó wà ìsàlẹ̀ ló wà. Ìsàlẹ̀ ló wà. Àwọn ìyàwó ẹgbẹ́ àwọn àti ọjọ́ ọ̀rọ̀ pàdé. Wọ́n máa ń yí. Ẹ káàárọ̀ mọ̀, ọkọ̀ ọdún wọn. Ìṣọ̀lá ẹni mo yàtọ̀ dé yìí ètò tá a máa gbá lẹ́yìn ẹ̀ ó lè tó ìjọsìn ètò ìjọsìn àwọn ilé ìjọsìn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń bá wa tó ó yọ àwọn ilé ìjọsìn mẹ́rẹ̀ẹ̀rin. Aláàjì Ìṣẹ́ká ìṣẹ̀lẹ̀ ọ̀dọ́ aláṣẹwéṣẹ̀fẹ̀ ti dé o. Gbogbo yìí tẹ́ wà wájú ìyẹn jẹ́ jẹ́ kúrò ń bẹ̀. Wákàtí méjì. Mo kí gbogbo ọ̀bàbà tó wà lórí ètò ẹ̀ǹtẹ̀ lẹ́nu ní òun àbọ̀dọ̀ fi ní ayé. Ó ní kò sí ṣẹ̀ṣẹ̀ ìlú ilé. Ó bá gbé ní ìdílé dàrú. Ìṣesí wà lọ́dọ̀ ẹ̀sìn tá a ṣe ń lé kẹ́lùkù. Àlájì kò kú máa má fi wọ́n ṣépè níbí. Ẹ fara balẹ̀. Ilé àṣẹ níbí. Ẹ fara balẹ̀. Àlájì ìwúre là ń ṣe wá. Ẹ fara balẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yìn tẹ̀ ń ṣe èyí náà. Ìfọ́ àwọn mi ṣọ̀gbọ́njọ bí ọba abẹ́sọ̀mọ́jọ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí ẹ tẹ̀sí ọkọ̀ ìṣẹ̀lẹ̀ lè pẹ̀lú gbogbo o. Ẹ fara balẹ̀ o. Ẹ lọ sí ẹjọ́. Bàbá àbẹ̀sílẹ̀. Mo sì bẹ̀rẹ̀ ẹjọ́ ẹjọ́. Ẹjọ́ ìṣẹ̀lẹ̀ òfin. Àti fẹ́ bẹ̀rẹ̀ program. Alábẹ̀rẹ̀ program ẹjọ́. Ìṣẹ̀lẹ̀ kan. Mo sì ẹjọ́. Mo sì bẹ̀rẹ̀ ẹjọ́.
olùdarí iléeṣẹ́ YSFM nílùú Abẹ́òkúta. YSFM máa gbé live and direct aláàjì mọ̀kú wọ́n ti ní ká bẹ̀rẹ̀ sí ibi ẹṣẹ́ lójú yìí. Ẹjọ́ bọ́ sọ iwájú nígbà yìí. Ẹjọ́ bọ́ ti bí gẹ́ẹ̀tì ilé ti tẹ́ ti bẹ̀rẹ̀ sí yọ sí. Máa ń fọ́n ẹ̀kú bẹ́ẹ̀ wọ́n fẹ́ ṣe nǹkan wájú. Olówó. Ẹ jíire o. Ẹ kúrò nínú èjì ni ó ti jẹ́ ọ̀fẹ́ bẹ̀rẹ̀ ètò ẹ kúrò bẹ́ẹ̀ ẹ wá ti bẹ̀rẹ̀ bá. Ẹ wá ti lé ọlọ́dọ̀pọ̀ ìgbà ó ti yẹ fóònù mọ́lá ẹ kúrò bẹ́ẹ̀. Ẹ jọ. Ọjọ́ ti tó bẹ̀rẹ̀ ẹjẹ́ kẹfẹ̀rẹ̀ ẹjọ́. Ẹjọ́ ilé ọ̀sọ̀sọ̀ lọ́wọ́ yẹn. Ẹgbẹ́ náà ìgbàwọ́ yẹn jọ. Èyí tó wà ní ọlọ́ ìlú. Ẹjọ́ tó jẹ́ alámọ̀jú lù ń bẹ̀rẹ̀. Ẹjọ́ ṣe àmójútó lórí ẹtí bẹ̀. Láṣẹ àwọn bàbá. Ẹtí ilẹ̀kùn bẹ̀ láṣẹ àwọn bàbá. Ẹtí ilẹ̀kùn bẹ̀ yẹn náà. Ẹ tilẹ̀kùn bí tí látọ̀ pa wà bí tó ṣù wà ẹ ti ó ti tó bá bẹ̀rẹ̀ pé pé. Ẹ tilẹ̀kùn ilé ọlọ́ ìlú. Ẹ tilẹ̀kùn bẹ̀ ó ti tó. Ìsinsìnyí bẹ̀rẹ̀ Ọlọ́ọ̀ṣẹ́ nìkan. Ẹni máa ṣe Ilé ìgbàlá. Tọ́rọ jẹ́ aṣíwájú rere. Èyí ni ẹ fún ọmọ ìkọ̀wé. Ẹ jọ ẹ bá wa pa máàkì ìkọ̀wé ẹ jọ. ẹ ṣe ìgbà ọ̀gbọ́n nípa. Fọ́ọ̀rù mi lára ọ̀rọ̀ aṣáájú rere. Ẹ bá ṣe ìgbà fọ́ọ̀rù mi lára ọ̀rọ̀ aṣáájú rere. Ọmọ mi là ń rí pépé. Orúkọ ìgbà ẹni dẹ́bi ìbò. Ẹyin Olúmarè. Orúkọ ìgbà ẹni dẹ́bi ìbò. Ẹ jẹ́ ọ̀sọ̀ fọ́ọ̀rù mi lára. Ẹ jẹ́ kí o gbọ́ ká dúró sórí ẹsẹ̀ wa láti ṣe ìpè fún ìjọsìn. Ẹ jọ ẹ gbé oríkùlùkù bẹ́ ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká jókòó. Ẹ kú àwọn wájú bí. Ẹ kú àwọn wájú bí bẹ̀rẹ̀ jọ. Ẹ fi fáwọn ti àwọn tó láyé. Mo fi bẹ̀rẹ̀ akíbàbá wa. Olóyè sí ìbá òkú olúwo fẹ́ gbà. Akíwọ̀ káàbọ̀ sáàárín wa olúwo fún gbogbo ẹ̀gbá. Wọ́n ti wà láàárín wa. Bàbá wọn lọ́jọ́ orí náà ti wà ń bí. Àní àjì sí àkókò mọ́. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ YSFM. Àwọn náà ti wà ń bí ẹṣẹ́ àdúgbò o. Kí oníkálùkù ẹ lọ wá bí jókòó sí ìpè fún ìjọsìn. Ìpè fún ìjọsìn. Ìpè fún ìjọsìn. Ọmọ olóyèdè. Akọ ọdún. Ìpè fún ìjọsìn látẹnu àwọn ilé ìjọsìn ifá kò ṣeun tì ó yá o. Ìpè fún ìjọsìn. Ìpè fún ìjọsìn. Ẹ jọ̀ọ́ gbogbo àyè bẹ́ẹ̀ fi fóònù ya àwòrán fún ọlọ́yẹ̀ díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká sún sẹ́yìn. Kí lè ráyè ṣe ètò ìjọsìn ẹ jọ̀ọ́. Mo fi fá aláìdẹ́ mo ká wọn lálẹ́ ìgbà wọlé mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ ká sún sẹ́yìn. Ìpè fún ìjọsìn. Àwọn yẹn ní Ifáwuyì láti ìjọ Ọ̀rúnmìlà Ifá kò ṣe ọtí. Lágbára Olódùmarè lágbára Afáraládé Ifá ò ní ṣọ̀rọ̀ tèmi tí o.
Elédùmarè ò ní sọ̀rọ̀ tèmi tì. Bàbá wa Olútàfin ẹ káàbọ̀ sáàrin wa o. Kábíyèsí ọba Olójorú. Àkọ́kọ́ bàbá ọlọ́run tó kọ́kọ́ jọba. Kábíyèsí o. Ó yẹ ẹ jẹ́ ṣèjọsìn o. Ẹ jẹ́ ká ṣe ìjọsìn. Gentlemen of the press, please, ọba Olójorú ọba bàbá ọba kábíyèsí bẹ́ẹ̀ ni mo lẹ́yìn àti ps ẹ ṣé màmá wa àwọn máa rí ipò agbára eléyìí máa wáyé lọ́wọ́ ìjọba o kábíyèsí ọba Olútàfin ìgbè fún ìjọsìn àwọn yẹmí Ifáwuyì láti ìjọ Ọ̀rúnmìlà Ifá kò sí ohun tì ó yá ẹbẹ̀rẹ̀ tó ẹbẹ̀rẹ̀. Olùdaríjà wọn lédè ìgbébé àfọ̀gásẹ̀jọ́ wọn lédè Ẹ̀gà ló ṣe bá fún ọ lédè Ẹ̀gà àtìlé àtọ̀nà ló ṣe bá fún Ọ̀rúnmìlà nígbà tó máa ń tọ̀ sí àtìlẹ̀ ọlọ́wọ́ níbẹ̀ ti bá mọ́ tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dúnmọ́rẹ́. Tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dúnmọ́rẹ́. Tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dúnmọ́rẹ́. Àfọ̀gásẹ̀jọ́ nílé Ẹ̀gà. Tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dúnmọ́rẹ́. Mẹ́fà àfọ̀gásẹ̀jọ́ nílé Ẹ̀gà. Àfọ̀gásẹ̀jọ́ nílé Ẹ̀gà. Àfọ̀gásẹ̀jọ́ nílé Ẹ̀gà. Tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dúnmọ́rẹ́. Mẹ́fà àfọ̀gásẹ̀jọ́ nílé Ẹ̀gà. Àfọ̀gásẹ̀jọ́ nílé Ẹ̀gà. Ẹ̀wí làwọn sì yó. Ọ̀rúnmìlà ó sì Ọ̀rúnmìlà. Aládùn ẹ̀wí làwọn sì yó. Ọ̀rúnmìlà ó sì Ọ̀rúnmìlà. Ẹ̀yàwó kẹwàá sì yó. Ọmọ wo ẹ̀yàwó kẹwàá sí ọmọ wo. Ọkùnrin ẹ bá sì yó. Ọmọ wo ẹ̀yàwó Ojú ẹ wá sí gbogbo àwọn. Lóbìnrin ẹ wá sí yó. ọmọ wo ẹ̀yàwó kẹwàá sí gbogbo àwọn. Ọ̀rúnmìlà Ló jẹ́ aṣíwájú rere. Ní báyìí ẹ jẹ́ kí gbogbo akáwà pẹ̀lú ìgbàgbọ́ ọkàn láti ṣe ìjọsìn. Èrúyà, èrúyà, èrúyà. Àyàwó, àyàbá, àyàjá, àyàmúrè.
Ẹ̀dìdé eriwo yà lóní àsìmí. Ẹ̀dìdé eriwo yà lóní àsìmí. Ọmọ òròjọ́ òkú lẹ́sẹ̀. Ọmọ òròjọ́ òkú lẹ́sẹ̀. Ọmọ òkú lẹ́sẹ̀. Ọmọ Àbúràwọ̀ Adẹ́ṣẹ̀. Èṣìṣì àbúràwọ̀ Adẹ́ṣẹ̀. Èṣìṣì. Àwàrú àwàbọ̀. Ó bíbọ̀ Àwọn oníṣẹ́ yòówó bíbọ̀. Lákèrè o. Èṣù gbé wájú kó máa bà mẹ́yìn o. Lákèrè o dìbọ̀. Èṣù gbé wájú kó máa bà gbẹ̀yìn o. Akílọ́jọ́ ìdàdá ọmọ àtọ̀yẹ lálùgbé wájú kó máa bà mẹ́yìn o. Lákèrè o dìbọ̀. Èṣù gbé wájú kó máa bà gbẹ̀yìn o. Àwòṣúná rírọ̀lẹ́ ọ̀sàṣúlẹ̀ bẹ́lẹ̀ bí aláṣẹ aláṣẹ rẹ̀ aṣọ àgbàlá ní ìgbẹ̀yìn lọ́dún pé òsùn ọ̀pọ̀ wọ́n fáriwo tó fi ọgbọ̀n bí àkókò lórí ẹ̀ka ní sàrígbà kò nítorí kí ni wọ́n ní kẹ́nikẹ́ni bá bá ẹ̀yà àwọn olódìgbà ẹ̀kọ́ wọn tó kù kọ́mọ̀bà kọ́mọ̀ tó kù báyìí ìdáhùn ṣẹ̀ṣẹ̀ lórí èrò ní ayé àpòrú ìṣẹ̀ṣẹ̀ tí ṣe lórí èrò kò wà ní wọ́n ní kí ni ṣẹ̀ṣẹ̀ ni ìyá ẹni ni ṣẹ̀ṣẹ̀ bàbá ni ṣẹ̀ṣẹ̀ oní ni ṣẹ̀ṣẹ̀ ẹlẹ́dàá ni ṣẹ̀ṣẹ̀ ọlọ́run ni ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀ṣẹ̀ làwọn bá nífẹ̀ẹ́ ẹ̀dá tó rí ro. Ìṣẹ̀ṣe o láwọn bọ̀ káwà tó bọ̀rìṣà. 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 Ẹ̀làgbókè ìlú àfọ̀nì òjò mo kò ní sọ ọlọ́pàá wọ ẹ̀làgbókè ọdún wa ìṣípẹ́. Ẹ̀làgbókè ọdún wa ìṣípẹ́ mọ̀rẹ́. Ẹ̀làgbókè ọdún wa ìṣípẹ́ mọ̀rẹ́. Ẹ̀làgbókè ọdún wa ìṣípẹ́ mọ̀rẹ́. Ọdún wa ìṣípẹ́ mọ̀rẹ́. Ìwé gbogbo ẹ̀wà kásọ̀pẹ̀. Ẹ̀làgbókè ọdún wa ìṣípẹ́ mọ̀rẹ́. Ìwé gbogbo ẹ̀wà kásọ̀pẹ̀. Ẹ̀làgbókè ọdún wa ìṣípẹ́ mọ̀rẹ́. Ìwé gbogbo ẹ̀wà kásọ̀pẹ̀. Ẹ̀làgbókè ọdún wa ìṣípẹ́ mọ̀rẹ́. Ìwé gbogbo ẹ̀wà kásọ̀pẹ̀. Àwọn tó àwọn oníjì ọ̀rọ̀ àwọn àsìgbàdì nígbàgbọ́ tó àwọn àrùn ṣùkú. Adúlábọ̀ ọ̀nìlà ń kó wọn gbàgbà bí ọdún èṣì ọ̀nìlà má gbà bí ọdún èṣì mọ́. Ọ̀nìlà má gbà bí ọdún èṣì mọ̀rẹ́. Ọ̀nìlà má gbà bí ọdún èṣì mọ̀rẹ́. Ọdún pé ooo sí àwárí àwa àwárí ọ̀. Ọdún bọ̀dà ní ìrìnàjò má sì yó. Àwárí àwa àwárí ọ̀. Ọdún pé ooo sí àwárí àwa àwárí ọ̀. Ọdún bọ̀dà ní ìrìnàjò má sì àwárí àwa àwárí ọ̀. Ọdún pé ooo sí àwárí bẹ̀bẹ̀ àgbàbẹ̀bẹ̀. Ọdún bọ̀dà ní ìrìnàjò má sì yó. Àwárí bẹ̀bẹ̀ àgbàbẹ̀bẹ̀. Ọdún pé ooo sí àwárò bẹ̀bẹ̀ àgbà bẹ̀bẹ̀. Ọdún kò má ní ìjọdé wò má sí àwárò bẹ̀bẹ̀ àgbà bẹ̀bẹ̀. Ìyá olóko dúdú ló bí bọ́rú, ọ̀pẹ̀ ṣàgìṣàgì ló bí bọ́yè kí wọ́n ba èdè ní jẹ ìyá ọmọ ìwòye ìdókòó ló bá ní ṣe ọ̀rọ̀ ìbárò ní káyìn ìlú àwọn. Ọ̀rọ̀ bọ́rù ní káyìn láwọ̀ ọ̀rọ̀ bọ́rù ní káyìn láwọ̀ ọ̀rọ̀ bọ́rù ní káyìn láwọ̀. Ẹ̀jẹ̀ báyìí gbọ́rú òun, ẹ̀jẹ̀ báyìí gbọ́ṣẹ́, ẹ̀jẹ̀ báyìí gbọ́rú káyìn máa sáwọ́ lọ́pẹ̀rẹ̀. Ẹ̀jẹ̀ báyìí gbọ́rú, ẹ̀jẹ̀ báyìí gbọ́ṣẹ́, ẹ̀jẹ̀ báyìí gbọ́rú, ẹ̀jẹ̀ máa sáwọ́ dàgbẹ́rẹ́ o. Ara
babaláyé kábíyèsí báyọ̀nì kábíyèsí ìdùnnúdẹ́gẹ̀ ọmọlúmọdẹ́gò òsì àmúyílẹ̀ erilẹ̀ mọ́kókè ọ̀yà èèpà orò èèpà ògúyè irúnmalẹ̀ mọ́ ìbọ́rú ìgbàmalẹ̀ mọ́ ìbọ́yè orí ẹ̀wù akíwájú mọ́ ìbọ́rú kẹyìn mọ́ ìbọ́yè ọjọ́ rékété òfò rékété. Inú ẹwà ìwé ìforíbalẹ̀ òkú òkú lójijì àforíbalẹ̀ òkú òòṣà. Ilé àwọn ìforíbalẹ̀ òkú ẹ̀sìn bá wọlé ìjọ̀gbọ́n lọ ìforíbalẹ̀ nípa owó ìforíbalẹ̀ kí òkú ọ̀pẹ̀ mo forí mi balẹ̀ o. Ìlàjì ọ̀pẹ̀ mo forí mi balẹ̀ o. Ìlàjì ọ̀pẹ̀ mo forí mi balẹ̀ o. Ìlàjì ọ̀pẹ̀ mo forí mi balẹ̀ o. Ọ̀fẹ́rẹ́ kẹ̀kẹ́ àjà gbé dìde o. Ọ̀fẹ́rẹ́ kẹ̀kẹ́. Òrè mára gúre dímọ̀rẹ́ òrè mára gúre dímọ̀rẹ́ gúre dímọ̀rẹ́ mára gúre díyọ̀ òrèrè òrèrè mára gúre díyọ̀ òrèrè. Ọ̀gbàrá òlọ́kọ́ ọ̀gbàrá òlọ́kọ́ ìdílé pátákó aláwọ̀ lọ sí ilẹ̀ fún aláwọ̀ lóde ọmọdé òkòlíyọ̀ àwọn èdè ìbílẹ̀ fún ọ̀rọ̀ àbọ̀mù tá a gbóhùn ọ̀yà àwọn èdè ìbílẹ̀ fún aláwọ̀ lóde òròjò ilẹ̀ àwọn èdè ìbílẹ̀ fún àwọn àgbóhùn tá a gbóhùn ọ̀yà àwọn èdè ìbílẹ̀ fún. Òròdè mòròjò ilẹ̀ àwọn èdè ìbílẹ̀ gbóhùn àwọn agbóhùn tá a gbóhùn ilẹ̀ àwọn èdè ìbílẹ̀ gbóhùn. Kúrẹ́ kàlábà. Ẹ jẹ́ kí oníkọ̀ọ̀kan wa máa tọrọ tí a bá fẹ́ lọ́wọ́ Olódùmarè. Nígbà ẹ̀dùn ọkọ̀ wa bá ti ní ìwà sókè àwọn ọba tí ọdún mi. Ẹjọ́ bá gbà ní ẹ̀yà ojú ọlọ́run Olódùmarè lọ́ba tó lè ṣe gbogbo. Kí ó ká inú wa yọ̀ nítorí òun fẹ́ sọ́kà ẹlẹ́gbàá. Hello, can you zoom please? Let me back now. As of when you take a look, say it. Zoom now. Ifá máa dájọ́ kí Oṣooṣù ó ṣe bí ẹni kò gbọ́dọ̀ o. Àpèrèjì mọ́rí yìí òru àwọn máa ń jà á lẹ̀ ọ̀run láyé bá ń gbọ́ máa ń jà á lẹ̀ o. àpèrèjì mọ́rẹ̀ yìí o àwọn náà jà á lẹ̀ ọ̀run mi láì fẹ́ ń gbọ́ ọ̀nà àjà á lẹ̀ o. Àwọn ìgbà ẹ̀kọ́ ẹ̀rọ láwọn ilé ìgbà yẹn tó ti gbogbo làwọn àgbà wo. Máa kàwọ́ kó ire tó tọmọ làwọn àgbà wàá gbà ìfà ìrọ̀lọ́ ilé ìgbìmọ̀ ire tó tọmọ làwọn àgbà. Ìjáde rẹ̀ mú ìgbà ìdílù ẹnu èrè kìínù. Ẹ̀bí agbẹ́bìnrin mú ti máa ń rèé ẹnu èrè kìínù. Àwọn eré ifá dìre mú máa ń rèé nu ẹni mú rèé kù wọ́n ní. Ẹgbẹ́ tó dìre mú kí o máa ń rèé ẹni mú rèé kù wọ́n ní. Ìjáde wàá mú ìfọ̀làyà nù ilé ẹ̀ẹ́dìdì wọ́n nù. Ọ̀pẹ̀dì wàá mú kí o máa ń wọ̀ nù ilé ẹ̀ẹ́dìdì wọ́n nù. Àwọn eré ifá dìre mú máa ń rèé ẹni mú rèé kù. Ẹgbẹ́ tó dìre mú kí o máa ń rèé ilé àjọpọ̀ kù. Ìmáṣe sí ìgbó ìgbìlẹ̀ rẹ̀ láti tí ìwé ìgbìlẹ̀ ìtí adájọ́ sáré lágbàgbọ́ ìṣòfin òun tó ìgbìlẹ̀. Ifá ṣe tí wéré kó gbìré o ẹ̀ la ṣe tí wéré kó gbìré. Ẹ káàbọ̀ sáájú o má gbàgbé rẹ̀ ṣe tí wéré kó gbìré. Ìmáṣe sí rẹ̀ láti tí òun tó ìgbìlẹ̀ èyí tí a pẹ̀pẹ̀ bí sáré lágbàgbọ́ ìṣe tí òun tó ìgbìlẹ̀. Ifá ṣe tí wéré kó gbìré o ẹ̀ la ṣe tí wéré kó gbìré. Yí àpẹtẹ̀ bí sáko má gbàgbé rẹ̀ ṣe tí wéré kó gbìré. Ìmáṣe sí rẹ̀ tó ìgbìlẹ̀ wà ó ẹ̀là ṣe tí òun tó ìgbìlẹ̀ ìtí ikú èdè sáré má gbàgbé rẹ̀ ṣe tí òun tó ìgbìlẹ̀. Ifá ṣe tí wéré kó gbìré o ẹ̀ la ṣe tí wéré kó gbìré. Èyí kúrè gbé sáájú o má gbàgbé rẹ̀ ṣe tí wéré kó gbìré. Omi là ń gbọ́ o. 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 Omi là ń gbọ́ o.
ṣe wá. Omi là ń gbọ́ o. Ọmọ ṣọ́kú láyé. Omi là ń gbọ́ o. Ẹni máa yé. Omi là ń gbọ́ o. Omi là ń gbọ́ o. Ìyá mi o. Omi là ń gbọ́ o. Omi là ń gbọ́ o. Tí orúkọ kan wá sá lọ́gbẹ̀ẹ́ kò ní Oke Abọla tọ́jú ìyàbá àgbàkẹ́ mọ́ lórí àṣẹ. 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 Aṣíwájú wa ẹ̀mí nílà. Àṣẹ. Tí náà gbógun máa jẹ kó yẹ ọwọ́ alákẹ̀dọ̀ kì í símọ̀. Ẹ̀là ògbógun kì í má jẹ kó yẹ ọwọ́ alákẹ̀dọ̀ kì í símọ̀ rẹ̀. Àwọn oríire ìfáwọn gbógun máa jẹ kó yẹ ọwọ́ alákẹ̀dùn kì í sé mọ̀. Ẹ̀là àwọn gbógun kí o má jẹ kó yẹ ọwọ́ alákẹ̀dùn kì í sé mọ̀. Tìgbà tí wọ́n yí òun àwọn alákẹ̀dọ̀ ọ̀run làwọn ọwọ́ alákẹ̀dọ̀ kì í símọ̀ rẹ̀. Ẹ̀gbọ́n tẹ́lẹ̀ rí yí òun àwọn olóòlù mi gbogbo. Ọmọ ìlà iṣẹ́ tí ẹ̀dá wọn bá kí o máa gbàgbé ọ̀rẹ́. Orúmìlà iṣẹ́ tí ẹ̀dá rán ẹ kó máa gbàgbé rẹ̀. Ìgbàgbọ́ ìgbàgbà ìyá ìdìbò ọ̀gbẹ́ àgbà. Ọlọ́run ọgbẹ́ ọjọ́ ìgbàgbà ìyá ìdìbò ọ̀gbẹ́ àgbà. Orí ọ̀pá gbọ́ ìgbàgbà ìyá wídèdè ọ̀pẹ àgbà. Ọ̀pá máa ń gbọ́ ṣebí gbàǹgbà ìyá wídèdè ọ̀pẹ àgbà o. Ọ̀gbẹ́ni yóò rí ipò ọ̀pẹ̀ ìtura fún ipò àgbà. Lọ́rẹ̀ yóò rí Ọlọ́run Olódùmarè ọba lọ́sàn-án. kábíyèsí kábíyèsí kábíyèsí. Orúkọ èrèjì tí orúkọ kan lọ́kùnrin lóbìnrin lọ́mọdé ní àgbàlagbà tí a bèrè níwájú lọ́wọ́. Kẹ́ ẹ bá wa káwọn tẹ ìgbà kan lọ ní àṣẹ sí ìlú rẹ̀. Ṣé ẹ bá tó bẹ̀rù náà? Kẹ́ ẹ lọ́kùn ṣe bẹ́ẹ̀ lọ́wọ́. Ó ní àpò ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ kan mọ́mọ́ sí afọ aṣọ ẹgbẹ́ alákàwé wa ọ̀rọ̀ nílà. Àṣẹ àṣẹ àṣẹ. Lọ́rọ̀ jẹ́ aṣíwájú rere. Lọ́rọ̀ jẹ́ aṣíwájú rere. Lọ́rọ̀ jẹ́ aṣíwájú rere. Àfihàn ìgbàgbọ́ ni ó tó kù ta ó ṣe báyẹn tí ó bá wá ṣe ní Awóyẹmí Ifáwuyì láti ìjọ Ọ̀rúnmìlà Ifákòṣeǹtì. Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Lọ́rọ̀ jẹ́ aṣíwájú rere. Ẹ jẹ́ kí o bá táyé ìjọ gbé sí ẹsẹ̀ wa láti ka àfihàn ìgbàgbọ́. Bí a bá ṣe ń kà á, kí ẹ máa kà á tẹ̀lé wa. Mo gba Ọlọ́run Olódùmarè gbọ́. Mo gba Ọlọ́run ọba Elédùmarè gbọ́. Mo gbàgbọ́ wípé Ọlọ́run ni ọba tó ga jùlọ. Mo gbàgbọ́ wípé Ọlọ́run ni ọba tó ga jùlọ. Ọlọ́run náà sì ni ọba dẹ́dà. Ọlọ́run náà sì ni ọba dẹ́dà. Aláṣẹ ohun gbogbo láyé. Àti aláṣẹ ohun gbogbo láyé. Mo gbàgbọ́ wípé Ọ̀rúnmìlà ni ẹlẹ́rìí Elédùmarè. Òun náà sì ni alágbàwúrẹ̀ òdodo. Ọ̀rúnmìlà ni aṣáájú àwọn òjíṣẹ́. Tí Elédùmarè rán wá sí ilé ayé. Kò sí ẹni tí Ọlọ́run fún ní ìkẹ́. Àti ìmọ̀ye pípé bíi tirẹ̀. Mo jẹ́rìí wípé ẹ̀sìn fáànì kan ṣoṣo. Òun ni ẹ̀sìn òtítọ́ àti ẹ̀sìn òdodo. Tó ń kọ́ ènìyàn láti yẹra fún ìwà ibi àti láti bẹ̀rù Ọlọ́run. Mo gbàgbọ́ wípé nínú ìmọ̀ Ifá ní oríṣiríṣi ẹ̀sìn ti jáde wá. Àbẹ̀ Ọlọ́run ọba dẹ́dà kí ó bá wa láwọn ènìyàn rẹ̀ lójú láti lè tẹ̀lé ìlànà òtítọ́ àti ẹ̀sìn òdodo tí Ọlọ́run ọba Olódùmarè tí ó fi fún aṣíwájú wa Ọ̀rúnmìlà. Àṣẹ àṣẹ àṣẹ. Ní òrùka wéréwéré wo ìbẹ̀rẹ̀ jẹ̀gìjẹ̀gì wọn ò lójú tàgbé múlẹ̀ ògùn ẹ̀nà lépa omi lọ. Wọ́n ní kí iná padà lẹ́yìn omi lọ́nà òní padà lẹ́yìn omi. Ìjẹ́ ìwọ iná tó bá náà òní padà lẹ́yìn omi. Ariwo ló ló máa kẹ́lẹ̀ sáájú ilé ọ̀run. Gbogbo ọ̀tá àwọn ọkùnrin ọ̀tá àwọn obìnrin. Ọmọdé ni àgbàlagbà ni tó bá ń bá wa gbégbé ilé ìtajà bẹ́ẹ̀. Lọ́jọ́ tòní tí ó bá lóun òní gbọ́ kó ìṣirò máa dà láàmú ni Ọlọ́run olódò abáwa ṣẹ́gun ọdẹ́lẹ̀. Àṣẹ àṣẹ. Ìjọ ìbàdàn pa yìí fún wa kẹtẹrẹ múmọ̀jọ lómi pa òtẹ́tẹrẹ lómi pa lóògbé lómi pa lọ́rùn kẹtẹrẹ múmọ̀jọ lómi pa òtẹ́tẹrẹ múmọ̀jọ. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀ ní ọ̀rẹ́ kọ́mọ́tà fún aṣíwájú wa Ọ̀rúnmìlà. Àṣẹ àṣẹ àṣẹ. Níbẹ̀ yìí, a ṣe ìwúre ọdún.
ìwúre ọdún ẹ jẹ́ kí a wà ní. ìwúre ọdún ẹni tí bàbá ṣe ìwúre ọdún náà ni Aláwọ̀dé Awóyẹmí láti ìjọ Ọ̀rúnmìlà Ifákáyé jọ. Ẹ jẹ́ kí wá ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Tóró jẹ́ aṣíwájú rere. Ọlọ́run nìkan ni mo fẹ́ kó bá mi ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Tóró jẹ́ aṣíwájú rere. Mo gbàgbọ́ wípé ire ni máa bá délé. Mo gbàgbọ́ wípé ire lèmi máa bá délé. Mo gbàgbọ́ wípé tèmi ò ní ṣòro ṣe níwájú Ifá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Ifá mi. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Ifá mi. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Ifá mi. Agbára bí àríyá ń bẹ lọ́dọ̀ ológun. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Ifá mi. Wá bá wa ṣẹ́gun ọ̀tá. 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 Eléyìí ni a fi kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ náà Olódùmarè ọba àdìgbé ọba àdìgbé. Kábíyèsí. Olódùmarè ọba lọ́sàn-án ọba lóru ọba. Kábíyèsí. Ọba àrí ìlú àlá ọlọ́gbọ̀gbọ̀ tí ọmọ ìlú ọ̀fẹ́. Kábíyèsí. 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 Bẹ́ẹ̀ni. Ìbálẹ̀ àti bàbá ọmọ Olódùmarè àgọ̀ fún ọlọ́mọ tẹ́lẹ́dẹ́ fún ìṣàgbéjì. Wá. Ǹjẹ́ Olódùmarè ní bàbá? Àrà tó bá wọn Olódùmarè ní dá Olódùmarè ní bàbá. Olódùmarè ti dára ayọ̀ ẹ̀ ní ayé orí kọ̀ọ̀kan ọ̀rọ̀ fi wá sí àbọ̀lá tọ́lú. Ó ti dára ayọ̀ ní ayé wa nínú ìpínlẹ̀ ìwòsàn wa yìí. Àbí kò dára ayọ̀ ní ayé wa ní. Ó dára ayọ̀ náà wá fi wá sí òkè ọdún mi. Orí kọ̀ọ̀kan wa la máa sọ ń tá a fẹ́. Torí ìdúró wa máa ń dọ́gba, ìjókòó wa máa ń dọ́gba. Ṣùgbọ́n èròǹgbà ọkọ̀ kálukú ta tọ́wọ́ bí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ kí orí kọ̀ọ̀kan wa gbóhùn ẹ̀bẹ̀ sókè. Ká sí tú sókè tàwọn ọlọ́run Olódùmarè. Ìwọ ọlọ́run Olódùmarè o. Ọlọ́run Olódùmarè o. Wíwá tí mo wá sí Òkè Abọlá ọdún yìí. Kí n má fi ṣe àṣemáláyé mi. Kí n má fi ṣe àṣemáláyé mi. Gbogbo ìbéèrè mi nínú ọdún yìí. Tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Olódùmarè má ṣe ìṣeré náà fún mi. Gbogbo ẹni tá a jọ péjú pèsè ṣe ọdún yìí. Àtọkọ àtaya àtọmọ àtẹbí. Kẹ́nìkan má sọnù bí ẹ̀rù wọn. Ọlọ́run o. Ọlọ́run o. Elédùmarè. Ọ̀rúnmìlà mímọ́ o. Àkọ́kọ́ ni pé mo wá lọ́dún yìí jẹ́ kí n wá ní ẹ̀mí. Kí n má fẹ́ bí ọdún yìí ṣàṣemọ́. Kí n má fẹ́ bí ọdún yìí ti lọ́dún. Torí ọ̀pọ̀lọpọ̀ owó ẹ̀kọ́ tí wọ́n ní kó máa ṣe ìwúre. Ìmọ̀ ọkọ̀ máa wù ẹlòmíì aṣọ táwọn ọmọ wọn lè máa wò ní ìjọba. Ẹlòmíì ìgbésẹ̀ ló lè ní ìdílé wa. Bèrè ń tó fẹ́ àti mọ́tò ìdílé wò wá níbikíbi lórí ìkànnì sí àlè wa. Ẹjẹ́ kó máa ṣe máa tó ló ń bá a fẹ́. Oke Abọla ètò eré ní àwọn ọ̀gá tí wọ́n sọ gbogbo ìṣẹ̀lẹ̀ àṣẹ ẹ̀bẹ̀ tó lè múlẹ̀ sí gbogbo ìlú ìgbà ẹ̀jẹ̀ náà kò tó fi ń bìbò fún yín. Ọlọ́run àṣẹ náà ni kò fi dáhùn sí ìbéèrè yín lẹ́nu. Kí ni ayé níbẹ̀ sì ní? Kí ni ayé níbẹ̀ sì ní yíyú? Kí ni níbẹ̀ sì ní? Ọ̀nà níbẹ̀ sì ní láyè. Kí n má bẹ̀rẹ̀ kóso kí n má gbàjí dé ọjọ́ fún ọ̀gá ìdájá. Ẹjẹ súnmọ́ ìdí ẹ̀ ẹ̀ka súnmọ́ ìdí ẹ̀ ẹjọ ẹti súnmọ́ ọjọ́ ẹsúnmọ́ ìdí ẹ̀ jọ ẹsúnmọ́ ìdí ẹ̀ ẹsúnmọ́ ìdí ẹ̀ ẹsúnmọ́ ìdí ẹ̀ bọ́dà ẹsúnmọ́ ìdí ẹ̀ ẹsúnmọ́ ìdí ẹ̀ ẹsúnmọ́ ìdí ẹ̀. Ṣé bàbá ní kí wọ́n lọ́ọ̀ tọrọ tó fẹ́ sí ọ̀hún ọ̀hún ni? Sọ tó fẹ́ fún Olódùmarè. Àwọn ọlọ́ba tó lè ṣe gbogbo. Bàbá ò lè sọ pé òfin bá ẹ ṣe. Ìyá ò lè sọ pé òfin ṣe. Ṣùgbọ́n Olódùmarè ọba ló ń bá ìbá ṣe. Ìfúnwá fún lórí Òkè Abọlá tọdún yìí pé mo fẹ́ ní ìwúre. Olódùmarè ẹ̀dàgbárí náà ló ní délẹ̀ délẹ̀. Ìtí àwọn ènìyàn ẹ̀yà láyé ẹ̀gbá ẹ̀rọ wa fi àṣẹ sí i. A fi ti ní síwájú torí ìbàtà ti ní Olódùmarè síwájú ọba tó dá gbogbo wa.
àwọn ọlọ́yẹ̀lẹ̀ ìgbà náà wọ́n ti wọ́n síwájú àbáyẹ̀ ìpínlẹ̀ Ògùn wọ́n lọ́sẹ̀ sí tí wọ́n ti àṣẹ lọ́jọ́ tòní ogún ìjà ìgbà ní gbogbo mẹ́ta ìgbà láíláí gbogbo mẹ́ta ìpínlẹ̀ Ògùn orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀ gbogbo ibi tí ogún sì wà ní ìkọ̀kọ̀ ní bàbá Akífaládé tó pé wà lẹ́kẹ̀ẹ́ Ògùn náà. Bàbá wa tí wọ́n jẹ́ bàbá olórí ọmọ bàtà wọn Abíọ́dún olórí ni wọ́n fẹ́ tó láti ń tọ́jú ìṣẹ̀ṣe olórí ni Olódùmarè ọba kó bá wa dúró tì wọ́n dáadáa. Gbogbo ọ̀tá tó bá ní ìtọ́ṣe fún oníṣẹ̀ṣe yìí nítorí òun bí òun ní fífi aláwọ̀ tó wà fún ọ̀rọ̀ sókè ọ̀rọ̀ alákejì. Bí a ti ṣe ń wo ní ilé mi, àwọn alálẹ̀ lè wá bá a fi àṣẹ ṣe. Orí ìbáni ó ní asùnfẹ́wà etí kúre, ó ní abo òtọ́tẹ̀jọ́, ó ní adé ni wọ́n kún fún orí ìdíní, ó ní okùn ni wọ́n kún fún orí ìràgà, ó ní ìdẹ ni wọ́n kún fún olúkọba, ó ní etí ni wọ́n kún ní àgbọ̀nù ògún alájẹ òrìgbòdo. Wọ́n ní kí bàbá gbà ó lóun ó gbà, wọ́n nítorí kí ló ṣe máa gbà, ó nítorí gbogbo àwọn ọmọ ìṣẹ̀ṣe tí a wá sókè Àbọ́lá ọdún ni àtẹni tó ráyè wá àtẹni tí ó ráyè wá fún ìdíbò àbí ìkejì bó ṣe pé tí wọ́n ṣe wá tẹ́wọ́ gba ìwú ìwà tó bá létí tọ́wọ́ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ láàárọ̀ ó ní ṣe ní ẹni tọ́wọ́ pẹ̀lú ẹsẹ̀ ṣe ní ń gbọ́ ẹni tó bá létí tá a bá pẹ̀lú ọjọ́ ẹlẹ́ṣẹ̀ ní ń gbọ́. Olódùmarè agbójú sókè àwọn òye lẹ́nìí gbogbo ìtí awí líle lẹ́nìí ẹ̀bá àtẹ́tìkẹ́ gbọ́kẹ́ mú lọ ní àṣẹ ìjì òsè ìjìlógún sísọ ń bẹ nílé ìwà àìsàn ń bẹ nílé ìwà sí alẹ́ òní làìlàyé yásìn òfé mo pè wọ́n mo pè tí kúrè ọ̀rọ̀ ń lè jẹ́ ìlọ́mọ Ògún wọ́n ní ẹ̀kì yìí tó kù máa fi sínú náà ó pé ìwé tí orí kọ̀ọ̀kan wá sálẹ̀ ní ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ òyí dànù ìyẹ̀rọ oṣù márùn-ún lọ́mọ nílá wọ́n nílé oṣù kì í yẹ wọn náà nílá gbogbo ìtí awúlé orí ẹ̀ náà kéré ìyẹ́ dànù wọ́n ní òun ní kíkẹ́jú ipò wọ́n ní òun ní òun ní ìfẹ́ ń tọ́ nígbà tí a bẹ̀rẹ̀ máa sunkún aṣọ lọ sí Olódùmarè Olódùmarè sí ìdàgbà ògbò wá sílé ayé gbogbo èrè tí a sọ́ọ̀lì ẹ̀ka kárí náà orúkọ ọ̀kan wa ẹ̀ka kárí náà orúkọ ọ̀kan wa àwọn ṣe ìwúre fún gbogbo àwọn tí ó ní alábàṣe gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn ní àpapọ̀ tó jọ ń ṣiṣẹ́ torí àwọn ẹ̀kọ́ náà bẹ̀ ni wọ́n ṣe àwọn kan náà ni wọ́n jọ rò pé ẹ̀jẹ̀ bá fún ìṣẹ̀ṣe ẹ̀jẹ̀ bá fún wọn láàyè fún wa bá ní gbọdọ̀ fáwọn. látòrí bàbá ẹ̀fọ́ ọkọ̀ tí wọ́n yẹ kó lójú ọ̀sán ọjọ́ kó láyè ìbàdàn má lè kọ̀ wọ́n gbogbo tó ń dùn wọ̀ lọ́kàn Olódùmarè Ifá aládé ẹ̀bá ṣe fún wọn ní ìrọ̀rùn ẹ̀bá ṣe fún wọn ní ìrọ̀rùn ọ̀dàjọ́ bá lókun tó máa gbé ìgbà Olódùmarè ẹ̀bá ara gbígbà wọ́n ẹlẹ́ni wẹ́lẹ́wẹ́lẹ́ ń sùn wẹ́lẹ́wẹ́lẹ́ ọ̀rẹ́wọ̀lẹ́ sọ̀rọ̀ náà múlá máa gbé ní ìgbà dára ọ̀tá owó ń kígbe ọ̀run igbe ara Àràkéwọlé igbe rárá. Ìjọba ìdílẹ̀ gbogbo àwọn tó wá sọ pé ìtí ọmọ Dàpọ̀ Abíọ́dún ṣe àti àwọn alábàágbé wọn àtàwọn òṣìṣẹ́ wọn Olódùmarè bàbá lẹ́gùn aṣòfin Olódùmarè àwọn ọ̀tá wọn tẹ́fẹ́ bẹ̀rẹ̀ ní ìbọnlẹ̀ wọn. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn ṣe ìwúre fún wọn torí àwọn ni bàbá wa lókè bàbá kájọ Olódùmarè ikú òjì láìpẹ́ òpá wọn fún wa. Ẹ̀mí àti lè túbọ̀ gbé orílẹ̀-èdè ìdẹ́gùdé ẹ̀bá àjogún ẹ̀ fún wọn. Àwọn tó máa jẹ́ pé àsìkò wọ́n tún gbogbo ọlá ẹ̀bá wa yọ̀ ọ́ tì wọ́n. Ọlá lè ṣe déédéé fún wa. Olódùmarè ẹ̀bá wa pẹ̀lú wọn. Àwọn lọ́ba ládéládé ọlọ́tòrí ẹládé tilẹ̀ gbá. Olódùmarè ẹ̀bá àdúró tì wọ́n. Ẹ̀bá ìṣirò tó ẹ̀bá àdúró tì wọ́n. Bàbá olóhùn tó ẹ̀bá àdúró tì wọ́n. Gbogbo lọ́ba àti àgbẹ̀ ẹ̀bá àdúró tì wọ́n. Olódùmarè bí wọ́n ṣe ń gbé ìṣẹ̀ṣe lárugẹ ẹ̀bá wa gbé àwọn náà ga. Ìfáyélókè là kéré lókè là bẹ́fọ̀ lókè là tọmọdé òkè sí adọ́mọlá níwájú ọmọ ọba àgbẹ̀gẹ́ lókè tó máa là tó lọ tẹ̀ gbígbé òkè lọ́la àwọn máa ọlọ́ọ̀kọ́lá olóòrò lẹ́yìn ọkùnrin olóòjẹ̀ kọ́ máa ṣàárẹ̀ kọ́ máa ṣọ́kùnrin nígbà ìlú kọ̀ọ̀kan máa wá ṣe ìwé kan tó jẹ́ ti gbogbo ọgbọ́n èyí tí àwọn wà ní àpapọ̀ níbi gbogbo jẹ́ sí láǹfààní àti máa wò wá ojú ẹkún ojú yóò ní fún. Ẹ̀yin tí ẹ fi ìríran yín lé ètò ọdún ní ọdún tó ń bọ̀ ẹ̀rìn ìyá fọ́jú. Ẹgbẹ́ tí gbọ́ ọ̀rọ̀ ayọ̀ nílé ilé Oke Abọla lọ́dún ọdún ní ọdún tó ń bọ̀ ẹ̀rìn nígbẹ̀gbẹ̀ ìbànújẹ́. Gbogbo ẹ̀rìn nígbẹ̀gbẹ̀ ìbànújẹ́. Gbogbo ìrìn ìjà wa. Gbogbo babaláwo ilẹ̀ ìgbà látòrí olúfẹ́ ìgbà olùbọ̀lúfẹ́ ìgbà gbogbo àwọn babaláwo ìpínlẹ̀ Ògùn bàbá wa Arẹ́gbẹ́ṣọlá Alẹ́kúkọ̀ àwọn bàbá wa Fẹ́gbẹ́ ní ìbá òkú àti bàbá wa olúfẹ́lẹ́ ọ̀mọ̀dé abẹ́rẹ́ ẹ̀fá àti bàbá àtàlẹ̀ ọ̀tí dárúkọ ọgbọ́n Olódùmarè ẹ̀dá pápá sílẹ̀. Gbogbo àwọn ọlọ́balọ́ba tó àmà olójoojú bàbá wa
Èmi kà fún ẹ̀rọ àdúró tì wọ́n. Ẹgbẹ́ kan máa ṣe yọrí. Gbogbo ìtọ́lá ẹgbẹ́ ìtọ́lásílẹ̀ kan ṣùgbọ́n ìfọ́ ìdíjọ ẹ̀rọ àdúró tì wọ́n. Gbogbo oníṣẹ̀ṣe ní àpapọ̀ eléjú ni ọlọ́yà lọ́gbọ̀dọ̀ láti lóògùn ìgbàgbá ìṣẹ̀ṣe ilé wọn tẹ́kọ̀ máa gbè wá. Ó máa gbè wá. Nípa lọ́dún máa padà lẹ́yìn gbogbo wa. Níbi ìṣẹ̀ṣe tí a wà yìí, jẹ́ kó máa kọ́lé ká máa rọ mọ́tò ká máa gbé wọn ṣe. Kọ́lá ju ìyá láti sàmúlẹ̀. Èsì bá ní oníwájú ọkọ̀ lẹ́yìn kọ́lọ̀ tó ń bọ̀ kọ̀ wọ́n ẹ̀kọ́ náà ló gbé ṣe wọ́n ní àwọn olè kí o àwọn olè ẹgbẹ́ ìjọba ṣe níbi ìṣàtúnṣe gbọ́dọ̀ àníyá láti sà àníyá owó àpárò ìfẹ́ alájá dúró tì wá ilé ìwé ọwọ́ pẹ̀lú wa àwọn olóògbé wọn pẹ́ síbẹ̀ fún wa gbogbo ọjọ́ àjọṣọ ní àjọṣọpọ̀ ọmọ ọdún wáyé báyọ̀ tàbí mo máa délé pẹ̀lú sọ́nà ìdíbàrò àrìnàgbére àtòyà ibi abẹ́òṣùpá ògbòdò orílẹ̀ mọ̀ ìlọrin tọ́lẹ́bọ́n tó ṣe ó gbé àdélébàrò àrìnàgbére àtòyà ibi ilé àkùnwá lọ́nà tó tọ́ máa bá wa délé. Báyìí tí a wúlò ní kọ̀ṣà ìṣẹ́ bẹ́ẹ̀ ní sọ́sí ìlú láwọn. Lọ́wọ́ ní ìlú àwọn ìpínlẹ̀ ọ̀sẹ̀ tí a wúlò ní kọ̀ṣà ìṣẹ́. Ọlá Elédùmarè lọ́dọ̀ Ifá èyí tẹ̀ wí àkàṣà ìṣẹ́. Ọba fi àṣẹ sí kí ẹgbẹ́ kẹgbà tẹ́mọ̀lẹ́ ní àṣẹ. Fúnra kìsọ́nà ìlú orúkọ mímọ́ oní ìtí àfún aṣíwájú alágbàrúwa ọ̀húnla. Ọyọ ẹjẹ ká jókòó ẹjẹ fi ìjókòó sí ẹṣẹ àdúpẹ́. Ọyọ ẹjókòó ẹjọ ayé tẹ wà ní ẹgbẹ́ wọn sọsẹ yìí. Bẹ́ẹ̀ bá ti súnmọ́ wa jù ohun tẹ́ ẹ máa mú yẹn ò ní wà pàtó ẹjọ iṣẹ́ táwa náà mọ̀ nípa ẹ̀ ni. Ẹ túbọ̀ bá a sún sẹ́yìn àyè wà ẹjọ. Ẹ bá wa sún sẹ́yìn ẹjọ ẹ bá a sún sẹ́yìn. Ní báyìí ọ̀rọ̀ ìṣítí òun ló kù tí ẹjọ ẹ má pariwo ẹjọ ẹ má pariwo ẹ mọ̀ pé gbogbo ń ta wá ṣe bí ìwúre ni lágbára Elédùmarè lágbára Ifá aládé lágbára arúgbó lálẹ́ ìgbà lálẹ́ Elédùmarè àtẹwọ́gbà ìwúre wa àdúrà wa yóò gbà ọ̀rọ̀ ìṣítí gẹ́gẹ́ bí a ṣe ń ṣe lọ́dọọdún adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bàbá wa gómìnà ìpínlẹ̀ Ògùn ọmọọba wọ́n rán àyàn wá láti wá wo nǹkan tí à ń ṣe. Àwọn náà máa rí pé nǹkan tá à ń ṣe kì í ṣe nǹkan òkùnkùn. Akínà máa wá Mrs. Olúwatósìn Míríàmù Olóko Ọlọ́kọ̀ adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà máa lọ ẹ̀yin náà lẹ́wọ̀n lẹ́ẹ̀mí o kò sí tó máa ṣọ̀mọ́ ọmọ yín kò sí tó máa ṣọkọ lé yín kò sí tó máa ṣe yín náà pátápátá àti gbogbo wọn lọ́pàá ṣiṣẹ́ yín pátápátá o lágbára Elédùmarè. Ọ̀rọ̀ ìṣítí ẹni tí ó bá wá ṣe ọ̀rọ̀ ìṣítí náà ni Àkànbí Ifá Káyọ̀dé láti ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀ ariwo yíyá pọ̀ jù ẹ̀jọ̀ ẹ ṣé o. Ẹ̀yin Òdùmarè. Orúkọ Òdùmarè ní ká fi ìfún. Ọmọ agbára ẹ̀jẹ̀ ká ẹ̀yin Òdùmarè. Orúkọ Òdùmarè ní ká fi ìfún. Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Eré jẹ́ aṣíwájú rere. Ire tèmi o. Ire tọmọ Ọ̀rúnmìlà ire tèmi. Mo kí gbogbo àwọn tí a wá sí ibi ìṣẹ̀ṣe ti ọdún yìí. Mo gbà ní ìwé fún oníkọ̀ọ̀kan wa wípé àwọn olùdíje ọdún yìí ṣe àṣeyọrí. Gbogbo oníkọ̀ọ̀kan tó wà nílé pátá àti àwọn tí wọ́n sì lórí tí wọ́n ń fi ọ̀rùn bá wa lọ àwọn olówó àwọn àtìláyọ̀dún. Nígbà yẹn a fẹ́ máa lọ nínú ọ̀rọ̀ ìṣítí àbí ká sọ pé ọ̀rọ̀ àmọ̀ràn fún ìsìn ti ọdún ìṣẹ̀ṣe 2023. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ níbi tí a bá dúró tàbí tí a bá jókòó sí. Mo fẹ́ kí a tẹríba ká ṣe ìwúre ráńpẹ́ ká tó tẹ̀síwájú. Ọlọ́run ọba Olódùmarè. Kábíyèsí. Ògìtìbí lọba tí kọjú ẹkú dà. Kábíyèsí. A tún péjọ ní ọdún ìlú gẹ́gẹ́ bí ìṣòro ọlọ́dọọdún láti ṣe ọdún ìṣẹ̀ṣe káàrí àgbáyé ayé tí ìpínlẹ̀ Ògùn náà ní ọ̀rọ̀ tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí àti àwọn tí wọ́n bá wa ṣe. A fẹ́ máa lọ nínú ọ̀rọ̀ ìṣítí ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo wa tí a wà níbí ẹlẹ́ṣẹ̀ ni wá ẹ dáríjì wá ní wa. Ẹni tí wọ́n sọ̀rọ̀ náà jáde ọ̀gá
mímọ́ Olódùmarè ẹlẹ́ṣẹ̀ ní ẹ̀dá ìjì. Àṣẹ. Omi tí kọ̀ọ̀kan tó máa gbọ́rọ̀ náà ẹlẹ́ṣẹ̀ ní ẹ̀dá ìjì. Àṣẹ. Ìtí a máa bá wa sọ lónìí, ìtí wọ́n máa ní ìkùnkùn tàbí tó máa jẹ ẹ̀ṣẹ̀ níbẹ̀. Ọlọ́run Olódùmarè ẹni bá ti pa ṣiṣẹ́ ẹ̀dá ní ọba wa kárí Olúwa. Èmi ò kọ́ tiẹ̀ ìwé òkọ́ tèmi, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹ má jẹ́ kó dá sílẹ̀ láàrin wa. Ìparí ohun gbogbo bá lára bá lè máa yìí lóṣù. Ọdún àdúgbò àti ọ̀tọ̀ọ̀rọ̀ láyé ọlọ́run ọkàn ayé àyíkọ̀. Àṣẹ. A fẹ́ kí gbogbo wa kí ajẹ́tẹ̀ wa bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ ìṣítí tòní. Torí pé ohun tí a fẹ́ sọ lénìí, a ti ń sọ ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n tí òní ó tún máa gba ọ̀nà àrà, ó tún máa gbà jáde. Kí ni nǹkan tí a fẹ́ fi bá wa sọ̀rọ̀ lónìí? Ó ní wípé oore wo ló wà nínú ètùtù ṣíṣe àti ìjọsìn? Àbí ká sọ wípé kí ni èrè ètùtù, kí ni èrè ìjọsìn? Àǹfààní wo ni méjèèjì wá mú dání tó lè ràn wá lọ́wọ́? Gbogbo wa ni a lè sọ wípé àwọn ohun tó ń jẹ́ ètùtù ní oríkì èyí tí oníkálukú lè fún ní àyè ara tiẹ̀, eléyìí tí olóyìnbó pè ní definition. Tí a bá béèrè lọ́wọ́ ọkùnrin tàbí lọ́wọ́ obìnrin tàbí lọ́wọ́ ọmọdé tàbí alàgbà, kí ni ètùtù? Gbogbo wa la máa rí ń sọ. Ṣùgbọ́n láì fi àkókò wa ṣòfò, ètùtù jẹ́ ọ̀nà tí à ń gbà láti fi dúpẹ́ àti láti béèrè oore lọ́wọ́ àwọn irúnmalẹ̀ wa. Ẹ má wá jẹ́ kí á gbàgbé wípé bí a ṣe ní àwọn irúnmalẹ̀ eléyìí tí à ń ṣe ètùtù fún láti gba oore lọ́wọ́ wọn tàbí láti fi dúpẹ́ láti fi ìfẹ̀mí ìwòye wọ̀n pé ìwọ irúnmalẹ̀ oore tó ṣe fún mi, mo dúpẹ́, mo fẹ́ kó ṣe ìmí ìsìn fún mi. Bẹ́ẹ̀ náà la ní ẹnìkan eléyìí tó jẹ́ wípé ó ga ju gbogbo wa lọ. Tó dẹ̀ jẹ́ wípé láì sí òun kò sí àwa, láì sí òun kò sí irúnmalẹ̀, láì sí òun kò sí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ni. Òun ni Ọlọ́run ọba Olódùmarè. Bẹ́ẹ̀ni. Èyí tó dá kó wa, tó dá ọkùnrin, tó dá obìnrin, tó dá ọmọdé, tó dá àgbàlagbà. Tí a bá wá sọ wípé à ń ṣe ètùtù ní gbogbo ìgbà, báwo ni ètùtù yìí, báwo la ṣe mọ̀ tí ètùtù yìí tó ń dé ibi tí ó yẹ kó dé tí a fi ń rí èsì ẹ̀? Eléyìí òun ni ó mú ìjọsìn wọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní àwọn ìgbà tí ó ti pẹ́, àwọn elétùtù wọ́n máa ń pè wá ní ẹlẹ́bọ. Ṣùgbọ́n ayé ta wà ń sìn òdodo ọ̀rọ̀ tí fìdí múlẹ̀ débi pé wọ́n ti mọ̀ wípé àkìí ṣe ẹlẹ́bọ. Àwa fúnra ara wa, ẹ má wá jẹ́ kí a tún ti ara wa débi wọ́n tún máa sọ wípé wọ́n tún ti padà sí ìdí ẹbọ. Ìgbà ìmọ̀ ni wọ́n pè wá lẹ́lẹ́bọ nítorí pé kí ni wọn ò mọ̀ fún wọn ètùtù. Àbí wọn ò mọ̀ fún wọn tí wọ́n pè ní ẹbọ. Kò sí ẹni tó kì í bọ lójú ọjọ́ kan, àbẹni tó bá ní jẹ, àbẹni tó bá ní mu. Tó o bá ti ń jẹun, o ti ṣètùtù ara ẹ. Tó bá ti ń mu, o ti rúbọ fún inú, o ti rúbọ fún ara. Ẹni tí ò ní ṣètùtù, a jẹ́ pé ẹni yẹn, a jẹ́ pé ó ti dolóògbé òsì ní ayé wọn. Nípa ìdí èyí, àwọn ètùtù tí a máa ń ṣe yìí, gbogbo wa ní àwọn èrè tí a máa ń rí nínú ètùtù. Tí wọ́n bá ní ká ṣe ètùtù kan, a lọ sílé. Bàbá lọ sílé àwọn aláwo tí a máa ní bọ́yọ̀ ọlọ́pàá ọ̀bọ̀ náà máa ní lọ́bọ̀ Èṣù, lọ́bọ̀ Ògún, lọ́bọ̀ Ṣàngó, lọ́bọ̀ orí. Àwọn eléyìí ní ètùtù. Àwọn eléyìí ní ọ̀nà ìṣẹ̀ṣe èyí tí a máa ń gbà láti ṣe kílò, láti fi tọrọ nǹkan, láti fi dúpẹ́, láti fi béèrè oore mi lọ́wọ́ Olódùmarè, lọ́wọ́ Ọlọ́run. Kí wá ní ìjọsìn? Ìjọsìn òun ni àpéjọpọ̀ ènìyàn tí a ṣe wà níbí lónìí ní wákàtí ọ̀wọ̀ ìjọsìn máa ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí tí ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé tí a bá ti rí ẹni méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n péjọpọ̀ síbì kan ṣoṣo, tí wọ́n sìn àbí tí wọ́n fi ohun ọpẹ́ fún Ọlọ́run, kí ni wọ́n ń ṣe? Ìjọsìn ni wọ́n ń ṣe. Oríṣiríṣi ìjọsìn ló dẹ̀ wà. Ṣùgbọ́n nǹkan kan tí ó máa ń mú àwọn ènìyàn wò wípé iṣẹ́ babaláwo
ẹ̀sìn ni kì í ṣe iṣẹ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ oníṣẹ̀ṣe òun ni àwọn ní ilé ìjọsìn tí a máa ń lọ. Eléyìí ló fà á tí wọ́n fi máa ń fojú àbùkù wípé iṣẹ́ tí à ń ṣe ìjọsìn ni. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni iṣẹ́, ọ̀tọ̀ ni ìjọsìn. Tí a bá máa jọ́sìn, a ní àwọn àyè tí a fi sílẹ̀ láti lọ ṣe ìjọsìn. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ wípé ó ní ọjọ́ kan pàtó tí a yà sọ́tọ̀ fún ìjọsìn oníkálukú láti lọ jọ́sìn. Bàbá ní ká bẹ̀rẹ̀ sí ní ka àwọn ìjọsìn tó wà lẹ́gbàá ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́. Ṣùgbọ́n àwa tí a wà nínú ẹ̀ ẹ má jẹ́ kí á kó ìrẹ̀wẹ̀sì. Kí wá ní ìbáṣepọ̀ tó wà láàrin ìjọsìn àti ètùtù? Ìbáṣepọ̀ tó wà láàrin ìjọsìn àti ètùtù ó ní wípé tí a bá ń ṣe àdúrà nídìí ìrúnmalẹ̀ wa, tí a fi ń dúpẹ́ àbí tí a fi ń béèrè oore, ẹ má jẹ́ ká gbàgbé wípé ó ní ẹnìkan tó ga jù wá lọ. Eléyìí tí gbogbo àdúrà tá à ń ṣe yìí tó padà lọ sọ́dọ̀ ẹ̀. Ibẹ̀ ni ìjọsìn ló ti máa ń bá wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà nínú àwa babaláwo, àwọn ọjọ́ ìjọsìn tó yẹ ká lọ fi jọ́sìn fún ẹlẹ́dàá tó yẹ ká fi lọ sílé ìjọsìn láti lọ sọ wípé nínú ọjọ́ méje tí Ọlọ́run tó fún wa láàrin ọ̀sẹ̀ kan ká fi ṣiṣẹ́. Àwọn àsìkò ọjọ́ ìsinmi eléyìí tí a yà gẹ́gẹ́ bí ọjọ́ ìjọsìn yìí, ó yẹ kí a máa fi àsìkò ìjọsìn ká máa fi sílẹ̀ láti lọ jọ́sìn. Àní èkíyèsí oní oúnjẹ kí ẹlòmíì kó mọ̀ wípé ọjọ́ ìjọsìn ló ṣe kókó. Mo máa fẹ́ kí a ní àkíyèsí kan láti wákàtí lọ àwa tí a jẹ́ babaláwo tàbí tí a jẹ́ oníṣẹ̀ṣe. Tí a bá tẹ̀lé ṣe àkíyèsí, a máa rí wípé nǹkan tí a ń ṣe tàbí àwọn ètò wa ìlànà wa ó máa ṣe kí ni ó máa tún ní àkùnlé. Yálà ọjọ́ àbámẹ́ta ni tàbí ọjọ́ àìkú ìjọsìn ìtí a bá fẹ́ máa lọ nínú ẹ̀, ẹ jẹ́ ká wò ká mọ àsìkò tí wọ́n ṣe. Ẹ wá jẹ́ ká fi wákàtí méjì eléyìí tí wọ́n fi ń ṣèjọsìn tàbí mẹ́ta tí a fi ń ṣèjọsìn, ẹ jẹ́ ká fi sílẹ̀ ká fi fọ́lọ́run. Ẹ jẹ́ ká lọ sílé ìjọsìn. Yálà o ní ẹni tó fẹ́ bá ṣiṣẹ́ oníbàárà níjọ́ yẹn gangan. Ẹ jẹ́ kí á jẹ́ kí wọ́n mọ̀ wípé a ní ìjọsìn, a ní ẹ̀sìn tí à ń sìn. Eléyìí tó yàtọ̀ síṣẹ́. Ẹlòmíì ti da ọjọ́ iṣẹ́ ó ti dàpọ̀ mọ́ ọjọ́ ìjọsìn. Ẹ jẹ́ ká fi wákàtí méjì àbí mẹ́ta yẹn ká fi sílẹ̀ fún ara wa. Ẹ jẹ́ ká fi sílẹ̀ fún ẹlẹ́dàá ká lọ sílé ìjọsìn. Ká sọ fún àwọn oníbàárà wa wípé ìjọ ọjọ́ gbọ́ mo nílé ìjọsìn tí mo lọ. Ìbá da tí wọn náà tó bá tiẹ̀ lè ṣe kí ni o, jẹ́ ká jọ lọ. Wọ́n lọ wo ìyàtọ̀ ẹ̀sìn àti ìyàtọ̀ iṣẹ́ tí mò ń ṣe. Torí pé wọ́n máa wò wípé ẹ̀sìn ìjọ Ọ̀rúnmìlà eléyìí tí à ń ṣe, wọ́n máa ní ti babaláwo nìkan ni tàbí tolóríṣà nìkan ni. Eléyìí tí ò dẹ̀ kì í ṣe ti babaláwo nìkan tàbí tolóríṣà nìkan. Torí pé kì í ṣe àwọn nìkan ló ní ilé ayé kí Ọlọ́run Olódùmarè kó gbé wa lékè. So ìgbà tí a bá ti mú àwọn nǹkan méjèèjì yìí tí a bá ti mú papọ̀ àti ètùtù àti ìjọsìn, a máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ìwọlé ló wà níbẹ̀. Ẹlòmíì láàárín àsìkò tó yẹ kó lọ sílé ìjọsìn tó padà yìí, tó bá lóun jókòó ní òfẹ́ lálejò lóhùn kò ní ṣe kankan tó máa fi lọ tó máa fi dé. Ó dìgbà tí wọ́n bá padà dé tàbí tí ìjọsìn máa ń darí sẹ́yìn, wọ́n ṣẹ̀ tó máa rí oníbàárà kọ̀ọ̀kan. Kí wọ́n náà fi àsìkò ìsílẹ̀ fún ká sọ wípé àwa fúnra wa o, a fẹ́ lọ ṣe kí ni o, a fẹ́ lọ ṣe ìjọsìn fẹ́lẹ́dàá wa. Ó lè dá lójú pé gbogbo àdúrà lọ́dá ń gbà nílé ìjọsìn àti lójú ìrúnmalẹ̀ wa gbogbo Olódùmarè a máa tẹ́wọ́ gbà á. A ò ní ṣe àṣetì. Ọdún yìí èyí tí a wá ṣe yìí kò ní jẹ́ àṣemọ fún oníkọ̀ọ̀kan wa. Nípa èjì èyí, I will rapidly go into my speech for today as I usually do on this occasion of today. This is a speech delivered at the by Ojúbọ̀nà Ifákáyọ̀dé Àkànbí from ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀, dated today, 20th of August 2023. Vote of thanks. My special vote of thanks goes to God Almighty, Olódùmarè, the creator of all things in the world, for letting us all witness Abiodun and his cabinet for the holiday declared for all Iṣẹṣe practitioners in the state. We pray that your administration in the state shall progress abundantly as well. And also to the man of dignity
Professor Oke Abọla for his advice to the President of Nigeria, President Bola Ahmed Tinubu, to approve August 20th as public holiday to all the Iṣẹṣe devotees. We say a very big thank you, sir. My topic for today is religious intolerance. My severe concern about the country is religious intolerance, Iṣẹṣe, which has made most things in the country to go upside down. Religious intolerance can be defined as the ability of adherents of a particular religion to acknowledge, accommodate, and accept the right of others to live by another faith different from his own, emanated from the perceived superiority of one religion over the other. Religious intolerance is perhaps the earliest example of structural bigotry. Many earlier societies were configured around religious identity and religious group membership. Religious identity or lack of provided a ready dosage of exclusion, discrimination, persecution, oppression, and violence. Religious intolerance remains a strong driver of structural bigotry in the modern United States. Targets of religious intolerance are often those who practice or are perceived to practice faith other than mainstream Christianity and those who are secular or otherwise reject religious practice or affiliation. Causes of religious intolerance. The listed point below are major causes of intolerance in the country. Number one, ignorance, to explain ethnicity, about religion. Politics, independence. We have selfishness part of it and poverty. Then we have influence of foreign rivals. How these listed problems above result is the following. Number one, we have riots. It prompts hatred, unfriendly relations, it prompts tension, destruction of lives and property, and reduction of economic activity as well as income in the affected areas. The following are the control measures listed. Number one, Nigeria should remain a secular state. That is, people should be allowed to practice the religion of their choice. Very much so. Number two, educating people on the need of tolerance and respect human rights of other people. Sorry about that. Number three, prohibition of financial groups. Number four, financial groups to face court action. Exactly. Religious body must pay compensation for damages done by their members during riots. Yes. Number six, government and religious institutions are to be kept away from each other. Yes. Last but not the least on the point, police should intervene against fanaticism. On this note, I commend the effort of Professor Oke Abọla for his action towards Ilorin religious intolerance. Before taking my leave here today, I will use this as a privilege to also advise all Babalawo and Iṣẹṣe folks to caution themselves towards their bad habits and atrocities about Iṣẹṣe ministries. Because Ẹgbẹ́ Councils of Babalawo has launched House of Assembly for Onifaiba and task force that wants to eradicate all these bad things and bad allegations that stain us. I pray we all have a prosperous festive celebration and witness more of its improvements and conditions. Àṣẹ. Opposition. Gbogbo àtọ́ àsúrè wòlò. Kò ní sí àyè láti sọ fún wa ní Yorùbá ṣùgbọ́n ní àfihàn Very important point there that they raised. a lè sáré ṣe gbogbo eléyìí. Ìdúpẹ́ ọdún ẹni tí ó bá wa ṣe ìdúpẹ́ ọdún náà ni olówó òkè Fásọ̀yà láti ilé ìjọsìn every year now. Àbàdúrà Ìjàgbó. 20th of August will be a day for Iṣẹṣe. Aláyọ̀ kò ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Tóró jẹ́ aṣíwájú rere. Ẹni tó gbé tinútinú àti ayọ̀ ló fi wá sílé. Ẹ ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Tóró jẹ́ aṣíwájú rere. Aláyọ̀ kò ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Tóró jẹ́ aṣíwájú rere. Got a few more minutes. Ẹ ká di ẹlẹ́dàá wọn mú. Very important. Nítorí pé Hope you find it Ọlọ́run àwọn ayé lónìí We are of course tí ò jẹ́ kí a kú for all Yoruba láti people ọdún around tó the world. kọjá
that on Yoruba land, we are now allowed officially to celebrate. We have a day to celebrate our Iṣẹṣe Day. It's part of our Ọjọ́ òní ṣojú mi, wọ́n máa yíyọ Ifá. Ifá mo dúpẹ́. Ọjọ́ òní ṣojú mi, wọ́n máa yíyọ Ifá. Ọpẹ́ àsìlá, ọjọ́ òní ṣojú mi, wọ́n máa yíyọ Ifá. Ifá mo dúpẹ́. Ọjọ́ òní ṣojú mi, wọ́n máa yíyọ Ifá. Ẹ jẹ́ ká jẹ́ ìbà fún ọdún nílá. Kóró jẹ́ aṣáájú rere. Kí a mú owó tó jọjú, kí a ṣàdúrà sí pé ọdún yìí ó ṣojú ẹ̀mí wa. A ò gbé ọmọ sí, a ò gbé aya sí, a ò gbé ọkọ sí, a ò sí lọ́sibítù bẹ́ẹ̀ la ò sí lọ́gbà ẹ̀wọ̀n. A sì nínú rírọ̀jú jẹ, a sì nínú rọ́jú mú. Ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ kí a mú owó kí a wá fi dúpẹ́ níwájú Ifá. Nítorí ẹni tí Ifá ṣe lóore tí kò dúpẹ́ bí ọlọ́jà kò ní lẹ́rù lọ ni. Nítorí Ifá ní ọkọ̀ pẹ́ agágọ̀. Adágún labalábá ẹlẹ́rù nẹ̀nẹ́ kún lé gbogbo ló ń sun. Ó ní mo mà ṣọ́ ọpẹ́ o. Ọpẹ́ mo mà ṣọ́ ọpẹ́. Ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ kí a dìde nínú ẹsẹ̀ wa kí a máa súre sí inú owó yẹn. Ẹni tó bá mọ̀ wípé inú òun dùn láti wá síbí lónìí tí ó wá dúpẹ́ níwájú wá tó wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Tó bá máa dìbò yí àwọn ọdún kí gbogbo nǹkan wa tí à ń fẹ́ níwájú wá kó ti dì báyìí lọ. Àṣẹ. Ẹ̀dìdé ẹ máa bọ̀, ẹ̀dìdé ẹ máa bọ̀, ṣe é ṣe lábàdún nìyẹn. Ẹ máa dìde ká máa bọ̀, ẹ bá wa fi ọ̀mọ́ ilé orí kọ́lá ìkọjá ẹ̀jọ̀. Ẹ bá wa fi ọ̀mọ́ ilé àṣọ̀kẹ́ ẹ wá dúpẹ́ o. Wọ́n ní tọ́mọ eku wá jí, wọ́n ní tọ́mọ eku wá ṣọpẹ́. Ọmọ eku lòun ò ní ṣọpẹ́. Wọ́n ní ikú pápá ló máa pa ìjọ ọmọ eku. Ifá ní ká ṣọpẹ́, wọ́n ní ká ṣọpẹ́ ìlàbára ọ̀kan èèmú. Wọ́n ní tí ọmọ ẹja bá jí, wọ́n ní tọ́mọ ẹja máa ṣọpẹ́. Àwọn ọmọ ẹja náà wò ní ṣọpẹ́. Wọ́n ní ikú ìgèrè, ikú ìwọ̀ yóò máa pa ìjọ ọmọ ẹja. Ifá ní ká ṣọpẹ́, wọ́n ní ká ṣọpẹ́ ìlàbára ọ̀kan èèmú. Wọ́n ní tí ọmọ ẹyẹ bá jí, wọ́n ní tí ọmọ ẹyẹ máa ṣọpẹ́. Àwọn ọmọ ẹyẹ ní ọ̀rọ̀ òní ṣọpẹ́, ó ní ikú ọ̀fà, ikú òkò yóò máa pa èyí ọmọ ẹyẹ. Ifá ní ká ṣọpẹ́, wọ́n ní ká ṣọpẹ́ ìlàbára ọ̀kan èèmú. Wọ́n ní tí ọmọ ẹyẹ bá jí, wọ́n ní tí ọmọ ẹyẹ máa ṣọpẹ́. Àwọn ọmọ ẹyẹ náà wò ní ṣọpẹ́. Wọ́n ní ikú ìbọn, ikú àdá, ikú ọ̀bẹ yóò máa pa èyí ọmọ ẹyẹ. Ifá ní ká ṣọpẹ́, wọ́n ní ká ṣọpẹ́ ìlàbára ọ̀kan èèmú. Wọ́n ní tí ọmọ ènìyàn bá jí, wọ́n ní kọ́ ọmọ ènìyàn máa ṣọpẹ́. Ọmọ ènìyàn wọ́n tọ̀ wọn kọ́ adágún alábẹ́rẹ́ òun náà tọ̀gbọ̀dọ̀. Ó fẹ́ kú sùn láwọn ilé gbogbo. Ìwọ́n tí ọmọ wípé ibà ṣiṣẹ́ lórí lónìí. Tí ọmọ pé inú ẹ̀dùn, tí ọmọ ìyàwó àti ọmọ wa. Tí wọ́n náà wá ní ayọ̀ àti àlàáfíà tí ó wà nínú nínú tó ń tó wà nínú ní ìrọ̀rùn. Ọpẹ́ ló yẹ àdúrà ló máa máa yẹ o. Gbogbo ọ̀nà tá a gbé tá a wá gbà. Ọ̀rúnmìlà ń fàṣẹ sí o. Ọpẹ́ ló yẹ. Tó bá máa dìbò yí àwọn olùkọ́ olùdílé jù báyìí lọ, ní gbogbo nǹkan ẹ̀kọ́ ti yára jù báyìí lọ.
Àwọn tí wọ́n fẹ́ mú owó ọpẹ́ wọn bọ̀ lọ́wọ́ Gone are the days when we should be ashamed of what is part of who we are, and we need to break the cycle. Always put it down what is part of our own ancestral belief. So let us embrace Iṣẹṣe Day. Let us separate. Let us celebrate. Let us celebrate it, and we will gradually wake all of us up. Of course, we are all free to kind of practice religion of one. What I'm saying is, it is important that we praise our cultural belief system in our own land, because we have to promote what is part of who we are. That is our So let's listen on. So there's a lot of what to say that they're saying now. And I want us to encourage us all that we begin to really take that one. I think they are rounding up now. You can see that they are rounding up. This is an opportune moment for us to really talk about this. And if you notice, they are wearing white. So we need to really understand that this is something that we in Iṣẹṣe have been doing. Ìyàwó fàrè o, àwọn ìyàwó fàrè o. So now they're rounding up. For a few minutes. I just thought it would be a good opportunity for us to Iṣẹṣe Day. Tomorrow, by the way, tomorrow they are also having Iṣẹṣe Day. Oke Abọla náà la ṣì wà yìí. Wọ́n fẹ́ bọ omi kí àwọn èèyàn tó máa bù ú. Omi tí ó wà lórí Oke Abọla wọ́n fẹ́ bọ kí àwọn èèyàn tó máa bù ú. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò wá, ẹ ò ní ṣìṣe, ojú wa máa rọ́dún. Gbogbo àwọn olólùfẹ́ Iṣẹṣe pátápátá, ojú wa máa rọ́dún. A ò ní rí wàhálà, a ò ní táwọ́ náà, a ò ní dẹni àwátì, a ò ní dẹni àgbégbìn. A fẹ́ bọ omi tó wà ní Oke Abọla báyìí. So, we got another 4-5 minutes of this wonderful celebration of our great Iṣẹṣe ancestral African belief, and the young, the man, the mother, so that is part of who we are. Let us embrace that. Let us ensure that they have ideas about their own, what is part of them. Omi ẹ̀rọ, ìdí omi ẹ̀rọ la wà yìí. Àwọn bàbá fẹ́ bá wa bọ omi yìí kí á tó máa bù. So this is a great day to celebrate for us. Iṣẹṣe Day. We must do this every year. We on Citizen AY, and of course we will endeavor to cover as many of those
these celebrations on a yearly basis. It is something that is part of who we are, and I encourage us all to embrace who we are. Many of the things that our ancestors did is forgotten, and that is those things they did. We can refine it, we can update it, to suit our time. It is really important for us not to allow. Yes, ma'am. Yes, ma'am. I shall. Allow anyone to put down our own. It is part of who we are. If we allow them to do that, then they are wọ́n sì ń bọ omi ẹ̀rọ tó wà ní Òkè Abọlà lọ́wọ́ báyìí. Because when they put that down, they are putting us down. More of this, please.
For ensuring that we now, I want to thank President Tinubu especially. So that is the end of the broadcast, in essence. But I want to thank President Tinubu. We're going to thank President Tinubu for really bringing this, allowing us to be able to have our Iṣẹṣe Day. It's really important. What I'm doing right now, I'm putting the words just to deal with the issue of Tani Olohun. It is important that we encourage our Muslim brothers, our Christian brothers, our Iṣẹṣe brothers to study and know the laws of the land. The laws of the land supersedes the religions. The laws of the land supersedes the religions. I've got this thing translated into from English into Yoruba, but because I'm speaking in English today on this program, I'm going to focus on the English side alone. Now, here are three particular parts of the Constitution that I have read, and I believe that it really provides guidance. It provides guidance for the religions of Islam, the religions of Christianity, and of course, Iṣẹṣe, our spirituality. Because what it says, Section 1(3) of the Nigerian Constitution, Section 1, subsection 3 states, if any other law is inconsistent with the provisions of this Constitution shall prevail, and that other law shall, to the extent of this inconsistency, be void. What does that mean? It means that the religions of Christianity and Islam has no power superior to that of the Constitution. It is really important we understand that. And anybody who is going to be practicing the religion, if you are going to open a church or open a mosque or do Iṣẹṣe, one of the things that we need to begin to ensure that we are aware of is the Constitution. In fact, what should have been happening? We have been going to churches and the mosque since we were 4 years old. I am speaking from experience. That is what happened, and many till this day are going through that same process. What we would urge the federal government to do is to translate that constitution into our local languages. In this case, Yoruba, and then Igbo, Middle Belt. I have been doing some translations, and you can see it on the screen. It is in yellow there for us to be able to understand. And that will help us to understand and interact better as citizens, practicing whatever religion we wish to practice, knowing fully well that the religion does not supersede or override the constitution of the nation. That is really important point to make right there. Now, the second part of it I'd like to read quickly is this. What I want us all to really look at. Section 10. Again, I'm not going to read the Yoruba side of it, but those of you who can read it, you know what it means. And, I may read it at the end, but let's just do the English one because we are doing this program principally in English on Citizen AY. But let us read Section 10. The government of the Federation of a state shall not adopt any religion as state religion. So that means that that particular section, I'm going to read that again. The government of the Federation of a state or of a state shall not adopt any religion as state religion. One more time. The government of the Federation or of a state shall not adopt any religion as state religion. What does that mean? A typical example. What is going on right now in Ilorin? The people of Kwara State or people of Ilorin are insistent that they are only going to allow the religion of Islam to be the one that is only practiced in Ilorin.
it goes directly against the instructions in this constitution. And don't forget, Section 1 tells us that any inconsistency that goes against our constitution, that inconsistency will be void. So that means that any laws that any Islamic person perceived to be in the Quran is void when you hold it next to our constitution. So it's really important we begin to explain that to our people. That is what I really wanted to state here. Now, the third part of it, of course, is we all know and we've heard of situations of what happens in the north. If they say you say anything about Muhammad or whatever it is they say in the north, before you know it, they killed Deborah Samuel and they've killed another man and they burned them to death. And they say the Quran allows them to do so. This is what I'm saying. We need to understand Section 33 of the Constitution states, every person has a right to life, and no one shall be deprived intentionally of his life, save in execution of the sentence of a court in respect of a criminal offense, of which he has been found guilty in Nigeria. Now, do not conflate anything to do with Islam with the laws of the land. They are two separate things. You may have laws within Islam that you're supposed to adhere to, but that is not within our constitution. And the constitution supersedes the religion of Islam. We're not putting it down. We are simply translating what it says in the constitution. And I think it is important that each and every one of us begin to really study and understand that the constitution is the supreme document above any religion. Iṣẹṣe, Christianity, Islam, we have to comply with that constitution. And that is really important. And in beginning to study the constitution, it actually guides the people about how they're going to interact based on their religion. Because they will say, if I'm going to say my religion, what I'm going to say is going to only relate to people who are practicing that religion. If I'm going to step outside of it, I have to factor in what the constitution says. In all cases, the constitution is the supreme document. I hope that makes sense. So I wanted to just talk about that very much in conjunction with Iṣẹṣe Day. So we call on the Commissioner of Police of Ilorin to release Tani Olorun. He has done nothing wrong, and it's really important we do that. So ladies and gentlemen, with that said, I want to thank you all for joining us on this broadcast this evening. You are, of course, watching Citizen AY, the platform where we speak truth to power. What I'd really like you to do for me before we leave is to go ahead and subscribe to Citizen AY on YouTube. So how do you do that? Let us show you how you can do that in a couple of clicks. Give me 1 second. Let me see. Is that it? Whoops. Okay, I don't know if I can get it going now. I think something is not quite where I thought it would be, but it's okay. I will probably rejig all of this tomorrow. But please don't forget, we love you to go ahead and subscribe to Citizen AY, hit notification button, and of course give us a thumbs up. Help us reach more people. I hope you found this informative. I hope you found it refreshing. It is great. Tomorrow, 4 states have given bank holidays. Osun, Ogun, Oyo, and Lagos have given bank holidays for Iṣẹṣe Day. That is fantastic. It is part of who we are. We are celebrating who we are, and that is actually good for our psyche. So what's left me to say is please subscribe to Citizen AY, the platform where we speak to the power. Help us to reach more people, and don't forget to share our broadcast as many people as possible. It's really important that we continue to embrace our culture, our Iṣẹṣe. It's part of who we are. And I want to greet my brother Buju for your beautiful words that you said. You said beautiful. You said, yes, freedom to practice religion of your choice. And then you talked about, the other thing you talked about again was Iṣẹṣe ni Agba, and these are all things that are really relevant. So I want to thank you very much, Buju, my brother. I appreciate your comments. Please do share the broadcast. Help us, those of you who will watch later on, help us share this broadcast. The more you share of this broadcast, the more the algorithm lets it reach more people, and they can get the really important information, such as you're seeing on the screen right now, and be able to get a better understanding of how we can interact despite though we have different religions. Essentially, we are Yoruba people in Yoruba land, and that must mean that we must interact within the laws, within the confines of the law, which, as we know,
is the Constitution of Nigeria. The Constitution of Nigeria supersedes any religion. Very important point to make there. So I want to thank you all so very much. You are, of course, watching Citizen AY, the platform where we speak truth to power. Please don't forget to subscribe, hit the notification button, give us a thumbs up. So thank you so very much. So what's left for me to say is to say, keep it locked on. Citizen AY. Bye for now.